Due respect, ma, please, ma, forgive me for what I'm about to say. I don't know nothing about something, but I object to the Okunrakoro statement. What I prefer, big bag, Dylan. Hello, me, come, could you see I'm buying? I want to go. Kilo de ti gbogbo wa sare ti eyin wa joko teyin rin di teyin fa bi ejo nigba ti gbogbo wa fa sare lo gba idajo no ba ni ah awa ta wa nbi bayi te ba mo gba ta ti ku ti won ti gbe wa sinu mortuary awon omo wa ti gbagbe wa sibe koda won ti e mo wi pe awon wa nbe mo rara ah baba ja wa ni ki wa la fe se si ah tolorun ba je ko ranti awon ton ba gba won ko nu yin ta won ba pada wole o se se ka won dide nbi. Ezekiel chapter 18 verse 20 o wi pe a o ni bere ese baba lowo omo a o de ni bere ese omo lowo baba o wi pe the soul that sinned shall die, meaning that nkan ti won se si enara oku to ti ku ko ni kankan ba se pelu bi o ti gba idajo iwa owo ologbe ko to di pe o ku oni a o fi da lejo won ni lawon ba ti koja koju si elomi awon to nra koro lo leyi to nka koro ba ni eh won ti en ba mo won ni bohun se yoro loju aye ti kini en ba mi yen to n yoro lara won lohun move dada si waju pe ah tele leyo kankan lohun gbese boya won gbe sin ni o abi won gbe sinu yin ko mata rara ato eni ti o ti kutiku o de ti lo gba idajo. Hebrews 9:27 o wi pe after death it is judgment, not after burial it is judgment. Won ni ba won se koju seyin la won roku meji to nja na won ba tun bere ki lo tun faja won ni nile aye pe won ja soku awon mejeje awon mo won ja sin won ah gbogbo awon to ti ku ko lo ma ri eni to ma sin won awon to ku so mi nko abi awon to ku soju ogun nko ti won o de discover oku won titi de oni oloni abi awon ti eran ko buburu pa je nko abi awon ti won jo oku won nko ti oku awon na ra koro ni abi yo ma ra koro titi lai lai. Kini mo fe fayo ninu alo ti mo pa sile yi ohun ni nkan ti won pe ni idajo pe so ta ba ti eku ini kan wa ti won pe ni idajo